Mr. Clap. Ẹpẹ̀lẹ́ gbogbo ènìyàn, ẹ rí, mo ti darapọ̀ mọ́ iléeṣẹ́ olóríire. Èmi ni latest ambassador. Ẹ mọ̀ wọ́n pé kí ni mo wá di ambassador lé lórí. Ẹ wo mi aláyọ̀ yìí. TOS, table water leléyìí. Omi eléyìí máa fi yín lọ́kàn balẹ̀ tẹ́ ẹ bá mú. Kò sóhunkóhun tó lè máa ṣe yín. Tẹ́ ẹ bá ti kọ́kọ́ mi léyìí ná, ọkọ̀ yín á kọ́kọ́ balẹ̀ náwó ẹ̀. Ẹ ṣe wá lè reset brain yín láti plan ahead. TOS table water rí ẹ mú kẹ́ ẹ fi fọkàn balẹ̀ adara fún yín ẹ ń jẹ́ bùtà.